wọn láti airport a gbé wọn lọ sí hotel má worry láti ra ticket wọn àwa la máa ra ticket lórí first class kọ́kọ́ sọ fún wa airline tó fẹ́. bóyá sẹ́yìn mo ti sẹ́yìn. good. o máa ní sùúrù wọn máa reply wa. o sure. èmi ni mò ń bẹ sọ́nà àwọn. ojú ẹ̀rí ẹ̀ náà. ó jẹ́ kó yí ẹ. Is this? báwo ló ṣe wọ bí? kí ló dé? ó yà ilé ẹnu àbí. Dámilọ́lá dúpẹ́ ṣé ẹ lérò pé ẹ̀dẹ̀ lè gba owó tèmi kẹ̀dẹ̀ náà safely láàrin ìlú ìṣá. ó jẹ́ owó yàrá ìyá bàbá ẹ̀. kò yé mi kó tẹ̀ wá jẹ́wọ́ bàbá ẹ̀ gan tábàárí àná. ẹ̀dùnà ṣé ẹ̀ṣẹ̀ ni kí n pè yín kí ẹ wá jẹun sí kẹtù wá dì mí lọ́wọ́ mú. ìgbà tó pè wáyé wá ti make sure pé síbí ẹ tóbi ni ó mọ àwọn síbí táwọn yòó lópo lo ẹrú ẹ ló bá ti ra. ọ̀rọ̀ yín yé mi ẹ̀yin nìkan lẹ nídìí owó àbí èmi ò nídìí owó. ọmọ jẹ́ ó yé ẹ bàbá mi gan mò ń gbà ká má ẹ̀ṣẹ̀ wá sọ ìwọ tí ò ń ṣe pé wú ẹ ọmọ má máa lọ sí gbogbo bẹ̀ yẹn. please wo if you don't have anything to say get out. jọ jáde ń bí. má yìnbọn má dá owó yẹn padà. ìṣẹ́jà o èmo kí ni mo ìṣẹ́jà òṣèlú ṣíwájú ẹ̀kú o àbámọ̀ àgbẹ̀yìn ọ̀rọ̀ kíṣẹ́ ò tó jẹ́ ojú ìkọ̀ kíṣẹ́ ò tó jẹ́ ojú ìkọ̀ ìṣẹ́jà. máa kọ́ ipò ni o. àbíjọ báyìí bàbá mi lẹ. ẹ ṣe dáná. Dámọ̀ bẹ́ẹ̀. Dámilọ́lá. Oya you. Dámilọ́lá. yẹ́ẹ̀. Move everybody. ó ti pa mí lọ́wọ́. Move. ó ti pa mí lọ́wọ́. ó ti pa mí lọ́wọ́. yẹ́ẹ̀. ẹ wò ẹ dúró ṣé ẹ rò pé àwọn èèyàn yìí ń gbé nínú ilé. bẹ́ẹ̀ni ilé dádì wa ni. ẹ ń gbálẹ̀kùn látẹ̀kan àgbóhùn èèyàn kankan ẹ wá ní ilé dádì yìí ní èèyàn kankan ò gbé bì ẹ wò ẹ jẹ́ a máa lọ. ó yẹ kéèyàn kan wà nílé. ẹ wò ẹ jẹ́ ká máa lọ ẹ jẹ́ a máa lọ. ìyá wa ẹ kan ilẹ̀kùn dáadáa èèyàn wà ń bẹ̀. ẹ̀ẹ́dẹ̀ ṣí géètì. pé èmi ìwọ àtàbúrò ẹ tún lè jọ jókòó báyìí lénìí ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lo ìyá láti mú ìjókòó wa kó ṣeé ṣe lọ́jọ́ òní ọpẹ́ ní f'Olúwa ìyá ẹ ṣeun o kò tọ́pẹ́ a máa rí yín bá ẹ̀yin náà ò ní bó ṣèkú ẹ fọ̀rọ̀ lẹ́dọ́mọ lágbára Ọlọ́run. Dádì, mọ́mí nǹkan mi ò rí wọn kan jáde sí wa látàárọ̀. ṣé wọ́n jáde ni. Kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó. Yorùbá bọ̀ wọ́n ní ikú ọmọ ní ipa ìtàlẹ̀. ìyá yín ò sí mọ́ abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Daddy, pé mọ́mí ti kú. Mọ́mí ò tí lè kú. Mọ́mí ò tí lè kú.
mo ti miss mọ́mí gan-an yẹ kí mọ́mí rojú. ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi pé mọ́mí ò tí ì kú. ẹ̀wọ̀n ti tó. Fúntọ́ lóòótọ́ ìyá yín kú àwọn ìyá yín ò kú abiyamọ tòótọ́ ni abiyamọ abọ̀gbọ̀gbọ̀rọ̀ ni ó ti tó. Fúntọ́ tó bá rántí ọjọ́ tó wà níbi iṣẹ́ tó ní obìnrin kan wá ó ní kó tọ́jú Fúnkẹ́ ìyá yín ni ó gbá wà láwọ̀wọ̀ ni. wọ́n mi ló wá bá mi ṣe. bẹ́ẹ̀ kẹ́yìn kí o tó mú Fúnkẹ́ dé ọ̀dọ̀ mi ìyá yín ti tẹ́lẹ̀ sọ́dọ̀ mi ó sọ fún mi wípé kí n tọ́jú ẹ̀yin méjèèjì nítorí pé ọwọ́ ayé wà lára yín. tẹ́ bá rántí pé ńgbà tí a dé géètì agbálẹ̀kùn a fẹ́ máa lọ obìnrin kan dé ó sọ fún wa pé ká gbálẹ̀kùn yẹn dáadáa èèyàn wà nílé àbí bẹ́ẹ̀ kọ́ ìyá yín ni. mọ́mí mi ni ẹ bá ti jẹ́ ká dì wọ́n mú. tó ọmọdé ń ṣe yín ìyá yín gbá wà láwọ̀wọ̀ ni àmọ́ ó ti sìn ín débi tí èrò ti ní báyìí ọlọ́run Elédùmarè náà dẹ̀ ni kò ní fi yín sílẹ̀ ẹ ti gbọ́ ọlọ́run máa dáàbò bò yín. dádì wa a gbọ́ wípé ilé aládùn nílé yín kí ló dé báwo ló ṣe wá rí báyìí. ẹ ṣe ilé aládùn ní lóòótọ́ àmọ́ tí ò bá gbọ́yìn kìn inú ẹ̀ bàjẹ́. ọmọ mẹ́rin ni mo bí àwọn jẹ́ méjì lọ́dọ̀ ìyá wọn àwọn tọ̀hún náà jẹ́ méjì lọ́dọ̀ ìyá wọn. ṣàdédé ni mo rí pé àwọn tí tọ̀hún àwọn ọmọ orogún ìyá wọn wọ́n ṣà ń ṣe pálapàla kó wáyé mi wọ́n ní kí n wá wọ̀rọ̀ kọ̀ ṣàdá kí n fowó kan tọ́ èjì lọ mo wá lọ sílé àwọn tó ní mímọ̀ àwọn arínúròde olùmọ̀ràn ọkàn. ìbá ní pèrè fún rọ́jò lókè oníwòwò sódò. adé abọ́mọ̀ọ́lẹ̀ abùbágbàgbà alẹ̀ wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé wọ́n ní kí wọ́n tára lẹ̀ kí wọ́n jọ jàre ẹbọ ní kí wọ́n ó ṣe ọmọlẹ̀ nìkan ló ń bẹ lẹ́yìn ló ń tẹ́jú ẹbọ ǹjẹ́ ọmọlẹ̀ náà rẹ o ọmọlẹ̀ pèrègún rẹ́jọ́ sókè oníwòwò sódò ọmọlẹ̀ náà rẹ o ọmọlẹ̀ ló mètùtù òrò ọmọlẹ̀ náà rẹ o ọmọlẹ̀. Ifá sọ pé lórí àwọn ọmọ yín lè dàníyàn lé lórí. bẹ́ẹ̀ni. Ifá ní ẹ̀ka méjì wọ́n wà. bẹ́ẹ̀ni. Ifá ní àwọn ẹ̀ka àtàkọ́kọ́ tí wọ́n jẹ́ àwọn àgbà. Ifá ní wọn ìsọ ọmọ tẹ́ ẹ lè jàǹfààní lára wọn. Ifá ní wọn ò lè rí wọn kínú rẹ̀ dùn. Ṣùgbọ́n ẹ̀ka kejì láwọn tán tẹ̀lé wọn tí wọ́n jábúrò wọn Ifá ní àwọn ọmọ làwọn èèyàn. Ifá ní ọmọ tí ìṣojú tí ṣẹ̀yìn ọmọ tí àárí tí à ń pè ní ọmọ Ifá ní làwọn èèyàn.